Undertaker. Are you playing? Undertaker. Ah, o si ni ge. Njo to ba gbo pin so ra boku ti mo bi doctor. Yo mo koni ni bathroom to ba tu jade ohun re o si dun e wa momo na lo le ya dresser o ti contradict ara won omo mi bo se wa e to ba tin ten instrument don se gbogbo e to ye ke e ti leyin o ni ti leyin elomi a ma gba ball kuri telomi ba ri suku agbado to ba gba ba inu yin o dun pepe won bo won se gba kini e fi si training ko mo lo si school of football iro ni sugbon tawon yan se fe kan je sa oro ori be mo laye ta wa nsin e ti awon mo yin leyin in ton ba lawon fe se ni ke je kan se mo le bere bere ko si wa laye bere se lati keke yin le tin dun bi olori buruku omo bayi ni abi be ya yin se n wo yin pe olori iwere ni ti e si fi yawo dide agbalagba ori ori pe te pe awon obi ni 14 leyin pe to o si lo fe bere yi o ke wa ma so sikiri abi nkan ni ruri bayi ati awi a ma jale yade sa se mo foro lowo a ma jale yade resa eh abi se mo pe nkan te nse o si le fe da abi ma wa wo ye mi le fo ti omo leyin tun ni yo mo mi na wa bi en ti omo we ki saka kere wo le omo to ti e fe se dokita e ja bi oru e ja bi fe ni lo mo nle mi omo ba bi ja ile le pe se oloso to fe ya se nwo re to fi wegele olori buruku ati deni okoro ye se to wa wegele bi opo ti lokan yin be ha to wegele ki lokan o ha aya e bere nte bere o to ni seri doctor alawon vet doctor tin toju awon eranko alawon to se ebi yin atoju eranko se nko se da lakun wa se do mo a bi were ni awon vet doctor ni awon veterinary doctor ni alawon kan to veterinary mo se npenu alawon kan to se pe eyin ni won toju dentist na npa won leyin e ja bi omo yin iru doctor ewo lo fe je gan ni pato native doctor native doctor babalawo so be bai di agbaje ni o wa se lo boya gbo nkan ki ro re be pe to o ma yo e ba nwe ye fun o se pe wa wa so pe to o wa tu tele o wa ni to tun ma ye ni se baba ni se baba o do si yo ni ka ti pe ke mo se wa yi inu mi to ba mu fe le gan mo wa ka ti tele tele ha e ni suru e no worry ti were se gbogbo yin e ti ya were ju hello daddy layo koboko o lenu mefa te ma ntan se si ni nle mo fe pre order koboko ni e fe ri were ni lagba fun yin o to ba rawo fun yin yo fo o eyin olo to ba bi ode to ko tu fi lu yin pa koni da fun o o lo si olomu oro olomu oru o lo si olomi aisi domi pen domi karosin olomu yo olomu radada omu to ti so to ti fe suke olomu buruku olomi green olomi red olomi yellow olomi white olomi purple olomi ti oni color o lo si wo bata yara dua si boda ko ma da fo ipe yara dua ti nbe lorun ko si jomo loju loju aye oni ranu o lo si omu buruku omu ya to pe ti mo to ba ta ku lo soni won re le won ni to e fi so ki oko olomu buruku to mo gboro mu ti o ti odo mo ti opo mo jobo jobo jolo jolo